disclosed that President Muhammadu Buhari has transmitted the 2023 to 2025 medium-term expenditure framework and fiscal strategy paper to the National Assembly for consideration and passing. University authority directing students to appear for lectures amid the 7-month strike. The Vice President of ASU, Dr. Chris Pewona, said this in an interview with journalists while reacting to the announcement by the Public Relations Officer of Imo State University, Owerri, Ralph Njoku, that it had pulled out of the ASU nationwide strike and consequently asked its students and staff members to resume school today. According to him, the Imo State University had decided to pull out of the lingering strike in the interest of its students and staff of the institution. However, Dr. Chris Pewona indicated that Gombe State University, Yobe State University, Kaduna State University, and some other institutions are still under locks and keys. As public and private schools in Osun State resume for the 2022-2023 academic session, parents have continued to groan over high cost of school materials. However, OSBC visits to some schools in Osogbo revealed that the turnout of the pupils was encouraging. Oluwatobiloba Odunuga has the details. The 2022-2023 academic session has commenced in earnest for the first time. OSBC News visit to some public and private schools in Osogbo, including AUD Primary School, Beja, Okebale, St. Andrew's Primary School, Okebale, St. Francis Grammar School, Isaliaro, and Salvation Army Primary School, revealed the high turnout of students, head teachers, and teachers in the various schools visited by the OSBC News, among whom were the headmistress of Salvation Army Primary School, Osogbo, Mrs. Jumoke Lawal. The principal of St. Francis Grammar School, Isaliaro, Mrs. Yewande Adams, maintained that the turnout of the students was encouraging as the teachers have commenced the first term of the 2022-2023 academic session with the students in full. They called on parents who are yet to allow their children and wards to come to school to do so, adding that time and tide waits for no one. The turnout is very encouraging. Though the teachers, they were on ground, we pre-resume on the 12th of September. So this helps us to prepare for the term section. Students still at home, they are missing a lot because we've done a lot of work. At this time now, the students have taken 5 subjects. Meanwhile, parents have continued to groan under the increase in the prices of educational materials as the prices of books, mathematical sets, note textbooks, pen, pencil, school uniform, food flags, and water bottle, among others, is on the increase. Findings by OSBC News on the prices of school materials revealed that a pair of mathematical sets is sold between 600 naira and 800 naira. A pair of calculator is sold between 2,500 naira and 4,500 naira. One pack of higher education notebook is sold for 5,000 naira. 60 leaves notebook is sold for 1,900 naira, while 40 leaves notebook is sold for 100 naira, and a pack of pencil is sold between 200 naira and 300 naira. While a food flask is sold between 5,000 naira and 8,000 naira, and a pair of water bottle is sold between 1,200 and 2,000 naira, among others. Speaking with OSBC News on the high cost of school materials, a parent, Mr. Ojedeji, lamented that the prices of school materials skyrocketed than that of the last session. Mr. Ojedeji, who noted that parents at this period have no option than to buy the school materials for their wards, noted that it is their responsibilities to provide for the needs of their school children. A little bit high. We don't know what actually caused this, but we have to buy it, and because it's our responsibility, our child have just resumed the school, we have to buy all this for them. Speaking in the same vein, a school proprietor, Mr. Oluwafemi Bibilari, said government intervention is needed through the subsidization of educational materials to make it affordable for parents. You know, we've conducted examination, they've been given placements, but when they got here today, it was a different story. What they thought they would meet is not what they met. Things are just too costly. We don't know. He maintained that education is the right of every child put upon. Oluwatobiloba Odunuga, reporting for OSBC News. The Osun State chapter of the All Progressive Congress, APC, has disowned a list of candidates displayed on the social media, adding that it did not emanate from the party. A statement signed by the special advisor to the governor on political matters, Mr. Sunday Akere, urged party faithfuls and the public to disregard the said list. The statement added that the party's primary election appeal committee are still meeting and urged them to remain calm and be law-abiding in the interest of all.
The Debt Management Office says Nigeria's total public debt stock has risen to 42.84 trillion naira. And according to the statement obtained from the DMO's website today, the total debt represents the domestic and external debt stock of the federal government of Nigeria, the 36 state governments, and the Federal Capital Territory. It, however, says that while the foreign component of the debt of 16.61 trillion naira, the local component increased to 26.23 trillion naira. It was learned that the local component of the country's borrowings was 24.98 trillion naira as it was at the end of March this year. The DMO explained that a larger percentage of the external debt were concessional and semi-concessional loans. According to the DMO's Director General Patience Onea, the federal government is committed to increasing revenues so as to reduce the amounts that went into debt servicing. And now to sports. The Desert Foxes of Algeria has held their first training section ahead of the international friendly against Nigeria. The section took place at the team's training center in Sidi Moussa. The players and officials are expected to leave for Oran today for the game. The friendly is built for Mouloud Akdifi Stadium, Oran, next week Tuesday. Before then, the North Africans will take on the Silly Stars of Guinea at the same venue on Friday. And now to sports. Typhoon Namodal has killed at least 2 people and injured 90 others since it made landfall on the southern island of Kushi in Japan. Rescue workers have warned of mudslides and flooding as one of the biggest storms in recent decades battered to the country, as 9 million people have been told to evacuate and more than 350,000 homes are without power. Meanwhile, for up to 400 millimeters of rain over the next 24 hours. The super typhoon brought gusts of ups to 234 kilometers per hour, destroying homes and disrupting transport and businesses. It is equivalent to a Category 4 or 5 hurricane. Passengers stranded at the Akata Stadium station as train services were suspended when Typhoon Nomando approached Kushi. The capital, Tokyo, experienced heavy rain with the Tozan underground line suspended because of flooding, while bullet train services, ferries, and hundreds of flights have been cancelled. Shops and businesses have also been shut. Prime Minister Fumio Kishida delayed a visit to New York, where he is due to give speech at the UN's General Assembly to monitor the storm impact. And still on the foreign scene, U.S. President Joe Biden has declared that pandemic over the country, even as the number of Americans who have died from COVID-19 continues to rise. Mr. Biden said the situation was rapidly improving, even though a lot of work was being done to control the virus. Contrary to the president's statement, statistics shows that over 40 Americans on the average are dying from the virus each day, as top Republicans criticized his remarks. Data from Johns Hopkins University shows that the 7-day average of deaths currently stands at over 400, with more than 3,000 deaths in the past few weeks. Meanwhile, the head of the World Health Organization, Tedros Ghebreyesus, sometimes last week said that the end of the pandemic was in sight. And that ends the midday news on OSBC TV. It was edited by Olubumi Ajiboye Abuola. Join us at 3 for the state news. Good afternoon.
Atótó arére o ẹ̀yin ènìyàn ẹ ǹlẹ́ o. Ẹ̀kásán ìròyìn ọjọ́ kan rí ọ̀làmúwà fún yín ọ̀làwùmí ọ̀làníyè lórúkọ mi. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ ọba lọ́nà tí àlùbá tó dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kò fi ní nípa lórí wọn. Mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè yìí dókítà Chris Ngige ló sọ èyí di mímọ̀ níbi ètò pàtàkì kan tó wáyé nílùú Àbújá. Dókítà Ngige sọ pé ìjọba àpapọ̀ mọ̀ dájú pé àwọn nǹkan rírà ti gbẹnu sókè tẹ́yìn sì ṣàfihàn pé owó oṣù òṣìṣẹ́ tó kéré jù èyí ti ṣe ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n náírà kò tún gbọ́ bùkátà mọ́. Ó wá ní àtúnṣe náà ti bẹ̀rẹ̀ látòrí àwọn ẹgbẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì inú ASUU tó sì jẹ́ kó di mímọ̀ pé bí òṣìṣẹ́ ṣe ṣe pàtàkì sórílẹ̀-èdè ni wọ́n ṣe pàtàkì náà sáwọn mọ̀lẹ́bí wọn. Ilé aṣòfin àgbà ilẹ̀ yìí ti wọlé padà lónìí lẹ́yìn ìsinmi olóṣù méjì táwọn aṣòfin náà àti ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì tó jẹ́ nǹkan gbòógì nínú ọ̀rọ̀ tó ṣe pàtàkì torílẹ̀-èdè yìí nílò láti jíròrò lé lórí. Àbẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin yìí Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà ló ti kọ́ pé ìpàdé pàtàkì láàrin àwọn lájọ̀lájọ̀ èyí tí yóò wáyé láago 3 ìrọ̀lẹ́ òní ní gbọ̀ngàn ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nàrẹ́bù Gbàjàbíàmílà ránṣẹ́ pé mínísítà fẹ́tò ìṣúná àgbékalẹ̀ ètò ìṣúná àti àtòlú arábìnrin Zainab Ahmed, mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ dókítà Chris Ngige, bẹ́ẹ̀ ló ránṣẹ́ pé mínísítà fẹ́tò ẹ̀kọ́ Àdàmú àti àwọn adarí ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì tó jẹ́ ti ìjọba àpapọ̀ pẹ̀lú àwọn lájọ̀lájọ̀ míì láti jọ jókòó yanjú aáwọ̀ tó wáyé náà, èyí tó ní yóò yọrí sí bí àwọn olùkọ́ fásitì ṣe gbé ilẹ̀kùn àwọn fásitì ìjọba àpapọ̀ tì látòṣù méje sẹ́yìn. Wàyí o, mínísítà fẹ́tò ìṣúná ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ti fi ìlànà ètò ìnáwó láàrin ọdún 2023 sí 2025 ṣọwọ́ sílé aṣòfin àgbà láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ àti fífi ọwọ́ sí i. Nígbà tí adarí ilé aṣòfin àgbà sẹ́nẹ́tọ̀ Ahmed Lawan àti abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà kò tí ì ka àkọọ́lẹ̀ nípa àgbékalẹ̀ náà níbi ìjókòó lé lónìí. Ìrètí wà pé sẹ́nẹ́tọ̀ Lawan àti Gbàjàbíàmílà yóò ka lẹ́tà náà tí ààrẹ Buhari fi ṣọwọ́ sílé aṣòfin láìpẹ́ káwọn ìgbìmọ̀ tẹ̀kótó ilé kó tó bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò lórí rẹ̀. Ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè yìí ASUU ti ní kò sóòótọ́ olóòkan nínú àtẹ̀jáde kan tó sọ pé àwọn aláṣẹ ẹgbẹ́ náà ti pàṣẹ pé káwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí ní farahàn fún ètò ẹ̀kọ́ kíkọ́ lákòókò ìyanṣẹ́lódì olóṣù méje tó ṣì ń lọ lọ́wọ́. Ìgbákejì alága àpapọ̀ ẹgbẹ́ ASUU nílẹ̀ yìí ọ̀mọ̀wé Chris Pehuma ló sọ èyí di mímọ̀ fáwọn oníròyìn lásìkò tó ń fèsì sí kíkéde tí wọ́n ní alukoro ẹgbẹ́ ASUU ẹ̀ka ti fásitì ìpínlẹ̀ Imo tó kalẹ̀ sí Òwèrì ọ̀gbẹ́ni Raphael Njoku kéde pé ẹ̀ka ẹgbẹ́ náà ti jámi kúrò nínú ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́ ìka orílẹ̀-èdè yìí, èyí tó mú kó pàṣẹ fáwọn olùkọ́ ìpínlẹ̀ Imo pé kí wọ́n padà sẹ́nu iṣẹ́ lónìí káwọn akẹ́kọ̀ọ́ náà sì wọlé padà fétò ẹ̀kọ́ kíkọ́ wọn. Gẹ́gẹ́ bó ṣe wí, ilé ẹ̀kọ́ fásitì Imo ló jámi lórí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọ̀rọ̀ náà ní tiẹ̀ fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fásitì àwọn tó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹ̀wẹ̀, ọ̀mọ̀wé Chris Nguma wa ló sọ di mímọ̀ pé fásitì ìpínlẹ̀ Gombe, ojúgbà rẹ̀ nípínlẹ̀ Yobe àti Kaduna tó fi mọ́ àwọn míì sì wà ní títìpa fún ti ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́. Ní báyìí tí àwọn ilé ẹ̀kọ́ ìjọba àti taládàáni ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọlé padà fún sáà ètò ẹ̀kọ́ kíkọ́ tọdún 2022-2023, àwọn tó ṣàròyé lórí bí owó ìwé àti àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ míì ti fi lò wọ́n. Àbẹ̀wò ìkọ̀ròyìn iléeṣẹ́ yìí sáwọn ilé ẹ̀kọ́ kan fi hàn pé àwọn akẹ́kọ̀ọ́ lọ sílé ẹ̀kọ́ lọ́pọ̀ yanturu, àmọ́ tí wọ́n ṣàròyé bí àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ ṣe gbówó lórí.
Olúwatóbilọ́ba Òdìnúgà lẹ́kùnrẹ́rẹ́ ẹ bá mi ká lọ. Ní báyìí tètò ẹ̀kọ́ kíkọ́ fún sáà àkọ́kọ́ 2022-2023 gbéra sọ àbẹ̀wò ìkọ̀ròyìn iléeṣẹ́ yìí sí àwọn ilé ẹ̀kọ́ ìjọba àti tàlá primary school Gbèjà Òkè Baálẹ̀, St Andrews Primary Òkè Baálẹ̀, St Francis Grammar School Ìsàlẹ̀ Àró àti Salvation Army Primary School fi hàn pé àwọn akẹ́kọ̀ọ́ pọ̀ tí wọ́n wá sílé ẹ̀kọ́ wọn. Nínú ọ̀rọ̀ àwọn olùkọ́ àgbà níbi tá a ti rí olùkọ́ àgbà ilé ẹ̀kọ́ Salvation Army Primary School Ṣògbò arábìnrin Jùmọ̀kẹ́ Làwà, ọ̀gá àgbà St Francis Grammar School Ìsàlẹ̀ Àró arábìnrin Yewande Adams ṣàlàyé pé báwọn akẹ́kọ̀ọ́ ṣe tuyaya jáde wá sílé ẹ̀kọ́ wúni lórí jọjọ pẹ̀lú àlàyé pé àwọn olùkọ́ ti bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ kíkọ́ fún sáà àkọ́kọ́ ọdún 2022-2023 ní pẹrẹwu. Wọ́n wá panupọ̀ ké sáwọn òbí àtàlágbàtọ́ tí kò tí ì yọ̀ǹda àwọn ọmọ wọn pé kí wọ́n tètè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé pé àkókò ò dúró dẹnikẹ́ni. Wáléèwé wa pẹ̀lú àwọn ọmọ ó dára díẹ̀, ìbá dára jù báyìí tó bá jẹ́ pé àwọn òbí wa wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, wọ́n jẹ́ káwọn ọmọ yẹn wá sílé ìwé dáradára. Gbogbo àwọn ọmọ ló tí ì dé, àmọ́ àwọn tó ti dé àti bẹ̀rẹ̀ sí kọ́ wọn, iṣẹ́ ti ń lọ àti iṣẹ́ bíi 5 lẹ́yìn àwọn òbí tí àwọn ọmọ wọn ṣẹ̀fẹ̀ wọnú iléèwé wa wọ́n ti mú wọn wá, a dẹ̀ ti ń dá wọn lóhùn àti ń fi wọn sí kíláàsì wọn. Ẹ̀wẹ̀ àwọn òbí àtàlágbàtọ́ tí wá ń ṣe àròyé lórí bí àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ fáwọn ọmọ wọn bíi maset, ìwé kíkà, pẹ́ńsù, báírò àti aṣọ ilé ẹ̀kọ́ tó fi mọ́ kúlà oúnjẹ àti ike omi pẹ̀lú àwọn nǹkan míì ṣe ti gbowó lórí. Ìwádìí kọ̀ròyìn iléeṣẹ́ yìí lórí àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ fi hàn pé maset tí wọ́n ń tà láàrin ẹgbẹ̀ta náírà sí ẹgbẹ̀rin náírà ẹyọ kan ti di ẹgbẹ̀rún 2.5 náírà sí ẹgbẹ̀rún 4.5 náírà, nígbà tí ìwé àjákọ gígùn tá a mọ̀ sí higher education di ẹgbẹ̀rún 5 sí ẹgbẹ̀rún 6 náírà, nígbà tí wọ́n ń ta ìwé àjákọ 60 leaves ní títí ẹ̀ ní ẹgbẹ̀rún 2.1 náírà tí wọ́n sì ń ta 40 leaves ní ẹgbẹ̀rún 1.4 náírà. Ìdí báírò kan ni wọ́n ń tà ní ẹgbẹ̀rún 1.5 náírà tí wọ́n sì ń ta pẹ́ńsù ní 200 náírà sí 300 náírà. Kúlà oúnjẹ àwọn akẹ́kọ̀ọ́ ló bẹ̀rẹ̀ láti ẹgbẹ̀rún 5 náírà sí ẹgbẹ̀rún 8 náírà. Bẹ́ẹ̀ ni wọ́n ń ta ike ìmumi water bottle ní ẹgbẹ̀rún 1 àti 200 náírà 1,200 sí ẹgbẹ̀rún 2 náírà pẹ̀lú àwọn nǹkan míì. Nígbà tó ń bóníròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀ lórí bí àwọn ohun èlò náà ṣe gbowó lórí kọjá sísọ, ọ̀gbẹ́ni Ayọ̀dèjì Ọ̀jẹ̀dèyí sọ pé iye tí wọ́n ń ta àwọn ohun èlò náà gbowó lórí púpọ̀ ju ti sáà ètò ẹ̀kọ́ tó kọjá lọ. Ọ̀gbẹ́ni Ọ̀jẹ̀dèjì wá sọ di mímọ̀ pé kò sóhun táwọn òbí lè ṣe ju kí wọ́n ra àwọn ohun èlò táwọn ọmọ wọn nílò lọ láti lè fi jẹ́ kí ètò ẹ̀kọ́ kíkọ́ kó rọrùn fún wọn, pẹ̀lú àlàyé pé ojúṣe àwọn òbí ni láti pèsè àwọn ohun èlò táwọn ọmọ nílò fún ilé ẹ̀kọ́ wọn. ó yẹ pé dandan ni ó fẹ́ gara díẹ̀, ó fẹ́ kọ sísọ ṣùgbọ́n kò sí tá a fẹ́ ṣe ara náà nígbà pé ọmọ ẹni lọ jẹ́ ọmọ ẹni ní ọ̀lẹ ẹni a máa bá wọn là náà ni kò sí tá a fẹ́ ṣe. Nígbà tó ń kí ọ̀rọ̀ náà lẹ́yìn, olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ kan ọ̀gbẹ́ni Olúwafẹ́mi Bíbílárí sọ pé ó ṣe pàtàkì kí ìjọba tètè bá wọn dá sí ọ̀rọ̀ àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ tó gbówó lórí náà ní kíákíá láti lè pèsè àwọn ohun èlò táwọn ọmọ nílò fún wọn. nígbà tá a wọlé ọ̀pọ̀lọpọ̀ òbí tó ń ti rira pé gẹ́gẹ́ bí ìṣe wọn pé àwọn fẹ́ ra ìwé, àwọn fẹ́ ra aṣọ, àwọn fẹ́ ra nǹkan náà ṣe tó ń padà sẹ́yìn. So eléyìí bá a ṣe ń wò yìí àfàìmọ̀ kó mọ̀ di pé n tí ó dákún báwọn ọmọ òtúnṣe tún ní pọ̀ níléèwé. Ó wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọmọ ló lẹ́tọ̀ọ́ sétò ẹ̀kọ́ tó yè koro, nítorí náà ètò ẹ̀kọ́ wọn kò ṣeé fọwọ́ yẹpẹrẹ mú. Ọláwùmí. Àwọn olùdíje táwọn kan gbé kiri lórí ìtàkùn ayélujára pẹ̀lú àlàyé pé àtẹ̀jáde náà kì í ṣe látọ̀dọ̀ ẹgbẹ́ ọ̀hún rárá. Àtẹ̀jáde tó dámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ọ̀rọ̀ òṣèlú Olúọmọ Sunday Akérè fi síta rọ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC pé kí wọ́n fetí palàbà àkọsílẹ̀ náà. Àtẹ̀jáde náà fi kún pé ìgbìmọ̀ tí yóò gbọ́ ẹ̀sùn tó bá ṣúyọ nípasẹ̀ ìdìbò abẹ́lé ẹgbẹ́ ọ̀hún ti wáyé tí ń ṣe ìpàdé wọn lọ́wọ́, tó sì rọ àwọn ọmọ ẹgbẹ́ láti ṣe sùúrù, bẹ́ẹ̀ ni kí wọ́n tẹ̀lé òfin fún àǹfààní àwọn aráàlú. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Desert Forces ti Algeria ti bẹ̀rẹ̀ ìgbáradì wọn
fún ìmúrasílẹ̀ ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò wáyé láàrin àwọn àtàgbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè yìí. Ìgbáradì náà ló ń wáyé ní ibùdó ikọ̀ náà tó wà ní Sidi Musa, tí ìrètí sì wà fún ikọ̀ agbábọ́ọ̀lù náà pé pẹ̀lú àwọn alámòjútó wọn ó gbéra láti Oran lónìí fún ìdíje náà. Ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ọ̀hún ni yóò wáyé ní pápá ìṣeré Oran lọ́jọ́ ìṣẹ́gun tó ń bọ̀, kó tó wá di ọjọ́ tí ikọ̀ orílẹ̀-èdè yìí àti Nàìjíríà yóò pàdé. Àwọn ikọ̀ kan ní apá àríwá Áfíríkà yóò tún kọ́kọ́ kojú ara wọn pẹ̀lú ikọ̀ ti Guinea lórí pápá ìṣeré yìí kan náà. Ilẹ̀ rírì tó wáyé lórílẹ̀-èdè tó wà lápá gúúsù orílẹ̀-èdè Japan ti rán èèyàn méjì lọ sọ́run àrèmábọ̀ tí àwọn òṣìṣẹ́ adóòlà ẹ̀mí sì ti kìlọ̀ pé ìṣẹ̀lẹ̀ omíyalé ṣeé ṣe kó wáyé látàrí àrọ̀rọ̀dá òjò tó ti ń rọ̀ lórílẹ̀-èdè náà, níbi tí wọ́n ti sọ fáwọn èèyàn bíi mílíọ̀nù 9 pé kí wọ́n fi agbègbè tí wọ́n wà sílẹ̀, tó sì jẹ́ pé àwọn ilé tó lé ní 1,310 kò tí ì ní iná nílé wọn títí di àkókò yìí. Ìlérí náà ló ba ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́ tó sì tún pàkúta sí ètò ìrìnnà àti okòwò. Ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò ni wọ́n tàn sí ibùdó tó jìn sí Kakata látàrí náà ṣe fagilé ìrìn àjò látàrí ìkìlọ̀ pé ó ṣeé ṣe kí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì náà dé agbègbè tí wọ́n wà. Wáyé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ọ̀gbẹ́ni Joe Biden ti kéde pé àjàkálẹ̀ àrùn kòrónà ti rọlẹ̀ lórílẹ̀-èdè náà, bó tilẹ̀ jẹ́ pé iye àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún tó ti pasẹ̀ àrùn kòrónà dèrò ọ̀run sì ń pọ̀ sí i. Ọ̀gbẹ́ni Biden sọ pé àyípadà tó dé bá ìgbésẹ̀ àti pẹ̀wọ̀ àrùn náà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ níjọba ti ṣe láti lè ṣọ́nà bí àrùn kòrónà yóò sì rọlẹ̀ pátápátá lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n àbájáde tí àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ tó ṣe kókó fi síta jẹ́ kó yé ni pé àwọn tí ó ń tipasẹ̀ àrùn kòrónà dìrọ̀rùn ló ń tó 40 lọ́jọ́ kan ṣoṣo, tí èyí sì mú kí ó yàtọ̀ sí ohun tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà gbé jáde. Bákan náà ni àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Republican náà ń fojú láìfí wo ọ̀rọ̀ náà. Àbájáde tílé ìwòsàn John Hopkins fi síta fi hàn pé láàrin ọjọ́ 7 nìkan ó lé ní 400 àwọn aráàlú tó dágbére fáyé, lẹ́yìn sì fi hàn pé 3,000 ló ti jọlọ́run nípè láàrin ọ̀sẹ̀ kan. Ṣáájú sì ni olórí ẹ̀ka elétò ìlera lágbàáyé WHO dókítà Tedros Jesus sọ pé àrùn kòrónà kò ní pẹ́ dohun ìgbàgbé yíká àgbáyé. Èyí ló pe ìròyìn ọ̀jọ̀kan rí fún ti àkókò yìí. Kamil Abdulrahim nílò tó ìyókù tó di aago 7 kọjá ìṣẹ́jú 15 nígbà táwọn ìròyìn